ọlọ́run bá sọ fún wa ní Surat Al-Hadid aya 20 ọlọ́run bá ní i'lamu annama al-hayatu dunya la'ibun wa lahwun. ọlọ́run bá sọ fún wa kí ilé ayé yóò jẹ́ kankan wá ṣeré láyé dá wá ṣeré kan tọ́lọ́ bá tiẹ̀ ní àwa ṣeré láyé àwa ṣàwàdà láyé ṣé bí irú tiẹ̀ ló ń sọ ìwọ nílẹ̀ yìí ṣé bí irú tiẹ̀ ló ń sọ ìwọ tó fẹ́ ṣe nǹkan kan tó fẹ́ ṣiṣẹ́ ṣé bí irú tiẹ̀ ló ń sọ ọ̀lẹ́ ní ò lè dá nǹkan kan ó mọ̀ pé ó kọ́kọ́ ṣe bí ẹni kú kó tó lè yè ìwọ mọ̀ okay for example ẹ wo ìkànnì àwọn ọmọ tí ń kọrin takasúfè ọ̀nà ń pè ní Burna Boy Giant of Africa bí nǹkan ó kọrin nǹkan ó ní dey play orin yẹn ó fi kọ́ wa lẹ́kọ̀ọ́ ni ẹ̀yin ó kàn máa gbọ́ orin yẹn kàn máa fi ṣe kínní ẹ ní láti take message tó wà nù ọ̀rin ó kọrin yẹn ó ní dey play ó kọrin yẹn ó ní one Ferrari dey play, 2 Lamborghini dey play, Maybach dey play, dropped up the Rolls Royce dey play, soon I go wake up in my new Bugatti dey play lóòótọ́ òun máa achieve wọ́n máa dey play wọ́n máa ṣeré ilé ayé tó gbà yìí ó gbọ́dọ̀ achieve ọlọ́ba nílé ayé àwa ṣeré ṣé kí ni wọ́n ti achieve o lówó o lọ́rọ̀ o bímọ o ní àwọn ẹ̀ṣọ́ tọ́lọ́run bá ń sọ nínú àyà yìí o ní o wá ní ọlọ́run ti ní ilé ayé yìí kò jẹ́ nǹkan kan àfi ká máa ṣeré la ilaha illallah. orin yẹn ó fi kọ́ wa lẹ́kọ̀ọ́ wípé kò ṣeré láyé ibi tóun ti achieve ó máa dey play ó máa ṣeré òun sì ń achieve gbogbo tó bá yí wájọ́ Nàìjíríà nìyẹn ṣé báwa ṣe ń lo TikTok ní Nàìjíríà ṣé bẹ́ẹ̀ lọ ń lò ní China ṣé bẹ́ẹ̀ lọ ń lò ní Japan ṣé bẹ́ẹ̀ lọ ń lò ní India dey play àfà dey play ọlọ́run sọ̀rọ̀ o bímọ o lówó o lọ́rọ̀ o wá ní ilé ayé tọ́lọ́run bá sọ ọlọ́run kan ní ká máa ṣeré ni ó ní context tọ́lọ́run fi ń bá wa sọ̀rọ̀ ń bẹ̀ yẹn náà tọ́lọ́run máa gbẹ̀yìn ọ̀rọ̀ ọlọ́run ní wàmọ́lá hayatu dunya illa mata'ul ghurur ó ní ilé ayé ò jẹ́ nǹkan kan fún yín o àfẹ̀tànjẹ definitely ìwọ tó o bá ti lówó tó o bá ti bímọ tó o bá ti ní gbogbo ọ̀rọ̀ ta ní ó ní ẹ̀tànjẹ ní fún ọ máa wá sùn ìgbà ẹ lò wá ní dey play ó máa rántí ọlọ́run lórí gbogbo tọ́lọ́run bá ṣe fún ọ o tún wá nílò gbogbo àrísìkí tọ́lọ́run bá fún ọ o nílò síbi jàtìjàtì àfà dey play